Mo kí yín ní Mòréǹtẹ́lú ní Mèkìtì Káràbà, mo kí yín ọ̀mìlépo lọ́pọ̀ ọ̀jàdé. Mo kí yín ní orúkọ Ọlọ́run Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí sábẹ́jì omi. Pé a kí ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé. Ojú tẹ fi ń wò wò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wò nídìí. Àníjọ rí ń gbé sọnù bí òṣèbí ọmọ láṣẹ ní ọwọ́ Ọlọ́run Olódùmarè. Èmi ọmọ yín náà ni ìyá nífà ifá fún mi láyọ̀, àyà Adébáyọ̀, ojú bá ti rí rẹ ní bọ́jọ́ bá ti pẹ́. Ọmọ Yorùbá, ẹ kú àti làákìrẹ ni. Ẹ káàbọ̀ sí orí ètò àṣà àti ìṣe Yorùbá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọpẹ́ náà lọ̀rọ̀ wa bá. Torí láti ìjẹjọ́ títí di òní, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Bẹ́ẹ̀ náà sì ni mo kí wa kú ọjọ́ méjì jọ mẹ́ta o. Àdúrà gbogbo owó gbà. A kú ìlú tí olúkúlùkù wa wà. Olódùmarè ó fìgbà rọ̀ wá lọ́rùn. Àní jayé èlé o láṣẹ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Gẹ́gẹ́ bá a ṣe sọ, àṣà àti ìṣe Yorùbá ní ètò tí ó ń dé sí etí yín láti iléeṣẹ́ ìkànnì nì tí ó lóòrìn tó sì ṣe wípé kò fẹ́ kí àṣà àti ìṣe Yorùbá parun, tí Olódùmarè ò sì ní jẹ́ kí iléeṣẹ́ náà parun. Bẹ́ẹ̀ náà sì ni olùdásílẹ̀ irú wọn ò ní parun lóde ṣàlàyé Eyayoruba TV. À ń kí yín o, a kí ẹ̀yin olólùfẹ́ wa. Ìfẹ́ tí ẹ ní sí wa Olódùmarè ọba tó láyé tó lọ́run kò ní dí ó bàjẹ́ o. Olódùmarè ó sì nífẹ̀ẹ́ ẹ̀yin náà, yóò sùn rere fún yín. Kò ní jọ fi wá dára tí ó pa á lẹ́kùn láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹgbẹ́ ṣe mọ̀ pé iṣẹ́ ilẹ̀ wa, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa là ń sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́wọ́. Iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ ọdẹ. A ní ọdẹ gbówó, ọdẹ inú odò wà, wọ́n á ní oúnjẹ odò, iṣẹ́ apẹja àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ti sọ nípa iṣẹ́ aṣọ híhun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni a wá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ẹnì, iṣẹ́ irun dídì. Ní àyà àjẹjọ a sọ̀rọ̀ nípa àǹfààní tó wà nínú irun dídì ní ayé àtijọ́ àti àkóbá tí ọ̀làjú tó ṣe fún wa ní òde òní. A sọ díẹ̀ nípa rẹ̀. A tún wá fẹ́ tẹ̀síwájú lónìí nípa àǹfààní àti àkóbá tí iṣẹ́ irun dídì tí ọ̀làjú tó mú wá fún wa ní ipa iṣẹ́ irun dídì ní òde òní. Àǹfààní rẹ̀ pọ̀, bẹ́ẹ̀ náà sì ni ọ̀làjú rẹ̀ pọ̀. Ṣùgbọ́n nǹkan kankan ni mo fẹ́ kí èmi àti yín kọ́kọ́ mú dání wípé kò sí bó ṣe lè wù kó rí, iṣẹ́ irun dídì yìí sí ọwọ́ ni. Kò lè sí ẹ̀rọ ìgbàlódé kan ní ọjọ́ ọ̀la tí wọ́n fi sọ wípé a máa gbórí bọbẹ̀ tí ó máa dirun fún wa. Kò lè ṣẹlẹ̀ bó ṣe wù kí ọ̀làjú kó dé tó, torí pé iṣẹ́ ọwọ́ ni. Gẹ́gẹ́ bá a ṣe sọ pé Ọ̀ṣun ọ̀sẹ̀ǹgẹ̀ sí olóyè ayùn onídìí ọrẹ mọ́. Òun ni ó kọ́kọ́ di irun ní ìgbà ìwáṣẹ̀. Ni mo ṣe sọ wípé àwọn òrìṣà yìí tí wọ́n ṣẹ̀ wá sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ adúláwọ̀, torí adúláwọ̀ gẹ́gẹ́ ni àwa. Haúsá ló sọ wá ní, àwọn Fúlàní Haúsá elédè kejì náà sọ wá ní Yorùbá. Tàfi táwa náà fi hàn pé Yorùbá Yorùbá Yorùbá. Adúláwọ̀, àwọn tó dúdú láwọ̀, adúláwọ̀ ni wá, ọmọ Oòduà. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, iṣẹ́ irun dídì iṣẹ́ ọwọ́ ni tí ò lè sí ẹ̀rọ ìgbàlódé tí ó lè mú wá, tán lè mú wá ní ọjọ́ iwájú pé ọ̀làjú tún wá dé sí o. Oríṣiríṣi àrà ni ló ti dé o sí ti tàtẹ̀yìnwá. Torí gẹ́gẹ́ bá a ṣe sọ pé àwọn irun táwọn ìyá wa ń dì, ajá ń lòsò, ejò ń gọ̀pẹ, kò lẹ́sẹ̀, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, kọjú sọ́kọ kẹ̀yìn sálẹ̀. Àwọn irun tí àwọn ìyá wa ṣùkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pàtẹ́wọ́ tí wọ́n wọ gbogbo ẹ̀ báyìí. Àwọn irun tí àwọn ìyá wa tó fi máa ń soge ní ayé àtijọ́ nù. Tó yìí ṣe pé tí wọ́n bá dì báyìí yóò lalẹ̀ ní. Kódà ní ayé àtijọ́ kò sí tí ń jẹ́ ọṣẹ. Tí irun bá le ní ayé àtijọ́, irúfẹ́ ẹni tí irun rẹ̀ le, òrí òun ni wọ́n máa lò fún, tí ó máa fi di irun. Wọ́n máa bá fi òrí ra ìsàlẹ̀ irun. Tí wọ́n bá ti ń bá fi òrí ra ìsàlẹ̀ irun, irun náà ò ní máa dùn, irun náà ó máa dẹ̀. Kò kí ń ṣe pé bóyá pé eéwo mú mi àbí kòkòrò kan mú mi, ó ṣe ètùtù sínú ni wọ́n wà ní ó sì le ẹjẹ́ àforí sí kó lè dẹ̀. Ìgbàgbọ́ wọn náà ni wípé tí a bá fi òrí ra ìsàlẹ̀ irun, irun tó bá le yóò dẹ̀. Àmọ́ ní òde òní tó ṣe wípé ẹ rí wípé àmú wọnú ara wọn ni. Lóde òní tó ṣe wípé àǹfààní ká fọṣẹ sí irun ti wà. Tá a bá wá fi ọṣẹ sí irun wa, tí irun bá ń ta wá yóò bò.
ṣe wípé àǹfààní tó wà ń iná ló tuntun mú ó tún ní ìpalára tí irun bá bó. Ẹnìkan wà tó ṣe wípé ó fi ọṣẹ sí irun rẹ̀ ní ojú mi tí irun rẹ̀ bó tó ṣe kórìí rẹ̀ ń ṣe sẹ̀kẹ̀ní táwọn esin wá ń kùn ní orí. Ṣe wípé àǹfààní náà ó tún mú àkóbá wò tó tá a bá fọṣẹ sí irun tá a bá di dídì ọ̀hún lọ́wọ́. Ọkùnrin tó bá lọ yóò tún wo ọmọbìnrin yóò tún wò pé bẹ́lẹ̀ yìí ò bá jẹ́ aya mi ìbá sí ìjọ olùbàdámọ̀ràn mi ò èmi ò ní ẹ máa yàn lé o. Nǹkan ìyá Yorùbá ń sọ ni wípé nǹkan tó máa ń sọ nípa ara ẹ̀wọ̀ obìnrin láyé àtijọ́ pé tẹ́lẹ̀ ò bá jáyẹ ni a sì máa jẹ́ olùbàdámọ̀ràn mi. Àkóbá pọ̀ tí ọ̀làjú tí ó mú wá fún wa o. Ní ayé àtijọ́ kò sí tí ń jẹ́ irun ẹṣin tí a bá fi ẹ̀rí torí ẹ̀ náà ni èmi náà ṣe oge wá títí òde òní òun ni mo ṣe wá wípé kí á wò síra wọn. Òun nìyí nísìn bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí irun onírun òun ni mo fi sí orí. Mi ì mọ̀ bóyá mo rẹwà àbí mi rẹwà àmọ́ kẹ́ ẹ wò mí ó dàbí wípé mo rẹwà àbí mi ti rẹwà ìyún kó máa rókì nínú ọkàn yín. Ṣùgbọ́n irun orí nírun òun ni mo fi kún irun ìgbàlódé nì. Mo mú nǹkan tí wọ́n ń pè ní tá bá lo ọ̀rọ̀ àyálò jẹ́ẹ̀lì bẹ́ẹ̀ náà ni mo mú irun ẹran mo fi kún tí ń ṣe òwú mo ní mo fi dára mo fi ń ṣe ẹwà. Lóòótọ́ ẹwà wà ń bẹ̀ àmọ́ irun tí mo lò sí níwájú Olódùmarè náà ó jẹ́ ohun tó ṣe wípé bí ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ìkásí àwọn ìyá wa wípé ẹwà tí Olódùmarè fún wa kò tẹ́ wa lọ́rùn tí a fi ń fi irun onírun tá a fi ń kún irun. Ara àkóbá ni torí ẹ̀ṣẹ̀ ni wọ́n kà sí láwọn ìyá wa tó jẹ́ àwọn àgbàlagbà. Ní ayé àtijọ́ àwọn ìyá wa máa ń jókòó ni wọ́n máa bá wa di orí wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n lóde òní ó di wípé wọ́n ń dúró ṣerun. Àwọn kan gbà wípé ọ̀bùn ni wọ́n ní ìyá kan wà wọ́n ní ìyá torí babẹ́ èyí ló mú ọ̀làjú dé. Èmi náà mi ì tako ọ̀làjú wípé ìdúró ṣùgbọ́n ní ayé àtijọ́ tí àwọn ìyá wa bá jókòó ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé fàájì nírun tí wọ́n fi sa irun níwájú tí wọ́n dì tí ó tẹ́yàn lọ́rùn. Àmọ́ tá a bá ń dúró ṣerun ọwọ́ lè máa ròyàn kẹ́sì ò tún máa ròyàn ká mọ̀ pé mo jẹ́ sáré ṣe tí ń ṣe tán ní tó yẹ ká sín níṣe láṣẹ kí ni o lásàrè bùnbùkùbù ó mọ̀ gbọ́ Bùkọ́lá títí ní kí ọ èdè tí ẹ má bínú ẹ̀yin onídìrí ẹ̀yin aṣenilóge ẹ̀yin ní ayé òde òní wọ́n bá sọ pé atóríṣe o ẹni orí wo ò ní burú àtorí tó burú àtorí ire gbogbo ẹ̀ náà kúkú ni ẹ máa ń dìpọ̀ kí Olódùmarè ọ̀bọ lọ́jọ́ ní kó má jẹ́ kí orí èmi àti yín kó má jẹ́ kó rí wo burú kó ṣe wá ní olóríire. Gẹ́gẹ́ bí ohun tí mò ń fà yọ irun ìgbàlódé ìsìn ó ti wà ní oríṣiríṣi. Àwọn míì wọ́n mú irun bíi ọ̀rọ̀ àyálò wọ́n pè ní weavon. Irú èyí tí mo ṣe yìí tí mo rán sí orí gúngùn rẹ̀ wà èyí tó jẹ́ pé ó kéré díẹ̀ wà èyí tó jẹ́ bí irú eléyìí wà. Irú eléyìí nìsín wọ́n ń pè ní afro. Irun òde òní ni òótọ́ ó mú ẹwà wá ṣùgbọ́n àwọn ìyá wa ní ayé àtijọ́ tí wọ́n bá ṣe irun bẹ́ẹ̀ ṣe ń wò mí atẹ́gùn ò ráyè fẹ̀ sí ọpọlọ mi dáadáa. Àmọ́ tó bá ṣe wípé irun dídí ọlọ́wọ́ ni mo ṣe tí mo sorí lóge atẹ́gùn ó fẹ̀ sí àwùjẹ yóò fẹ̀ sí àárín orí mi. Tẹ́ ẹ bá gbé ọ̀rọ̀ wá pé lágbájá báyìí ni ọ̀rọ̀ yìí ṣé bó ṣe yẹ kó rí ni màá láyìn lọ́yẹ̀ ní ọ̀nà tó tọ́. Eléyìí ó tún mú àwọn èròǹgbà rádaràda wá fún wa ní òde òní tàbá ti nígbà tí a lè ronú a wò yí pé kọ́kọ́ kan bá kọ́ mi màá tún fẹ́ ìmí. Ẹlẹ́ẹ̀kejì ẹwà tí à ń fi irun ṣe tí à ń ṣe ní òde òní ó tún jẹ́ àwọn àkóbá kan tó wà tó tún ṣe wípé ń mú ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ṣe pé yóò di àrímọ́ lè lọ tẹ́lẹ̀ náà fi wò pé ihò tó ṣe pé ẹni ẹlẹ́ni nírọ̀rá ń ti ọ̀pá àbọ̀ lónà ò bá tún wò pé kémi náà mọ tọ̀pá bọ̀ tó bá sì ti ń sọ fún obìnrin pé ó rẹwà inú àwọn obìnrin àṣírí ni mo tún fún yín o ìwọ máa sọ fún ìyàwó rẹ pé arẹwà ni kódà ó ṣe wípé o ti lò yọ máa sọ fún parẹwà ni inú rí ó máa dùn. Àgẹ̀gẹ̀ tó bá sọ fáwọn obìnrin pé arẹwà ni wá inú wa máa dùn àbá tó máa wò yí pé ọkọ mi ò kúkú sọ pé mo rẹwà ọkùnrin ọlọ́kùnrin ló ní ọkùnrin tó ní mo rẹwà ẹ sì máa wò ó àlùwàlá olóńgbò ọgbọ́n àti kẹran jẹ ni o. Gbogbo àwọn nǹkan yìí ó mú àkóbá tó pọ̀ ó mú wá fún wa ní òde òní. Àwọn ìyá wa ní ayé àtijọ́
tí wọ́n bá fẹ́ sọ pé ojú gbooro wọ́n ní òòyà yóò yà. Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ ìtumọ̀ rẹ̀? Kí ni ìtumọ̀ ojú gbooro? Kí ni ìtumọ̀ òòyà ó yà? Ojú gbooro ni wípé ìlà irun pé irun tí wọ́n fẹ́ là ń kò ní kó sí wọn ní ojú wọn ó là, yóò rína láti lè là. Òòyà ó yà náà àṣẹ o, òòyà ó yà wá lójú. Bí atẹ́gùn bá tiẹ̀ fẹ́ irun sí wa ní ojú, òòyà yóò yà. Òun ni ìtumọ̀ ojú gbooro àti òòyà ó yà. Iṣẹ́ irun dídì ní ayé àtijọ́ ó jẹ́ iṣẹ́ obìnrin tó sì ṣe wípé kí ni o, tó ṣe wípé ọ̀nà ẹwà ni. Ẹni sá kẹ́kẹ́ ájò ẹwà ní í ṣe, béèyàn bu àbàjá náà ájò ẹwà ní í ṣe. Béèyàn bá dára tó lódùmarè dá wa látòdì ọ̀run wá, tá a bá tún sí ọ̀nà tá a fi mọ́ wo ọkọ wa, ájò ẹwà náà ni o. Àmọ́ dídirun lásán láì fi nǹkan kan kún, láì soge òde òní, ó mú àǹfààní tó pọ̀ wá fún wa. Ẹ mọ́ sí mi gbọ́ o. Kò kí ń ṣe wípé bóyá pé ìṣerun òde òní ó túmọ̀ sí wípé bóyá èèyàn ò lè ronú jinlẹ̀ o. Ṣùgbọ́n ní ayé àtijọ́, atẹ́gùn ẹ rí i pé àwọn ìyá wa wọ́n ń ka ìwé, àwọn bàbá wa wọ́n ń ka ìwé, ṣùgbọ́n wọ́n ní ọgbọ́n orí. Wọ́n lè sọ ọdún tán bí kinní kan, wọ́n lè sọ kinní kan tán ṣe kinní kan. Gbogbo àwọn nǹkan yìí torí wípé kí ni o, wọ́n ń ṣe irun wọn lẹ́sùn. Àlàáfíà afẹ́fẹ́ rere ó sì ń fẹ́ sí ọpọlọ wọn. Ó ń jẹ́ kí ọgbọ́n wọn kó ju titi àwo òde òní lọ. Kò ní jù báyìí lọ fún tọ́sẹ̀ yìí. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, Olódùmarè ò ní já fi eléyìí ṣe àṣemọ́. Ire fún èmi àti yín.